Ede Yoruba wù mí yéye, Ede Yoruba rẹ̀ mí yéye, Ede Yoruba. Ẹ jẹ́ kí n ṣe àlàyé dáadáa nípa bí a ṣe ń kà á àti bí a ṣe ń kọ ọ́. Nígbà tá a bá ti kọjá 20, ìyẹn tó jẹ́ ogún, àwọn nọ́mbà tó wà lẹ́yìn ẹ̀ bíi 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30. Àwọn nọ́mbà láti orí ìkíní lẹ́yìn mẹ́wàá yẹn títí dé orí ìkẹrin, a máa pè ní ó-lé, ókànlé, èjìlé, ẹ̀tàlé, ẹ̀rìnlé. Nígbà tó bá ti di orí bíi 5 ẹ̀ 6, 7, 8, 9 ẹ̀, a máa pè ní àrùndín-lé mẹ́wàá tó ń bọ̀ níwájú, mẹ́rìndín ní mẹ́wàá tó ń bọ̀ níwájú, ẹ̀tàdín, èjìdín àti ókàndín. Lẹ́yìn yẹn là á wá sọ̀rọ̀ nípa nọ́mbà mẹ́wàá tó wà níwájú bí àpẹẹrẹ 21, ókànlélógún, 22, èjìlélógún, 23, ẹ̀tàlélógún, 24, ẹ̀rìnlélógún, 25, àrùndínlọ́gbọ̀n, 26, ẹ̀rìndínlọ́gbọ̀n, 27, ẹ̀tàdínlọ́gbọ̀n, 28, èjìdínlọ́gbọ̀n, 29, ókàndínlọ́gbọ̀n, 30, ọgbọ̀n. Mo nírètí wípé ó yé yín bí mo ṣe kà á. Ẹ̀yin náà ẹ gbìyànjú ẹ̀ tẹ́ bá ti ṣe ẹ tẹ àmì ó yé mi, pé ẹ fẹ́ràn nǹkan tí mò ń ṣe, tàbí kí ẹ kọ́mẹ̀ǹtì sí abẹ́ ibi tí a máa ń kọ ìwé sí. Ẹ ṣé. Ní báyìí ẹ jẹ́ ká jọ kọ́. Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin ènìyàn mi. Àsìkò bí ojú ọjọ́ ṣe rí. Mo ní ká tẹ̀síwájú nípa òǹkà èdè Yorùbá ní èdè Yorùbá. Èyí tí a ti bẹ̀rẹ̀ láti fídíò tí ó kọjá tá a kọ́ nípa 1 dé 20. Ní báyìí a máa bẹ̀rẹ̀ sí ní kà ní mẹ́wàá mẹ́wàá. Ìyẹn ni 10 ẹ̀wàá, 20 ogún, 30 ọgbọ̀n, 40 ogójì, 50 àádọ́ta, 60 ọgọ́ta, 70 àádọ́rin, 80 ọgọ́rin, 90 àádọ́rùn-ún, 100 ọgọ́rùn-ún. Ẹ ṣé. Ní báyìí ẹ jẹ́ ká jọ kọ́.